aridache odudu unyajo elile kidabuja mbokumakajo eglubola ijabe imi ijabe ekumache enebani Mubarak Musa ojelele imududaho kedu amukere mejieta maliki defun akmala amdudafule takmala fale dawi enebani Hassan Abdullah Baiwa eneki koji dikina basa ojelele kimdon cheneke agwonyi agaliga ojeju abilewa NNPP akwajo itogba loke efe dago kuma fule governor oja na Kogi le akweba itogbalo eneki gwanya galiga ojeju abilewa NNPP ki afule governor oja na Kogi chi enebani Hassan Abdullah Baiwa enebani Mubarak Musa Abuche imudi eneki gwanya galiga ojeju abilewa NNPP eyigbele ekidechi olakadu akerebume fafa ikwi ugboki agbi ochikimiun akmana kakodudu akotoyi gbẹgbàkàlí ẹnẹkìtì agbójí òjèjú abilẹ̀wá NNPP yóò na Nàìjíríà chaka kàkó nkọ̀là fàfáì kà nẹ́ẹ̀nì ọ̀làkùnmàkàí ọ̀gẹ̀chà ìṣe yẹni abalẹ̀ ọ̀gẹ̀chà ẹlẹ́tì àmà àmúgbàpọ̀ méjì takàdọ̀lẹ́ wa kẹrẹ̀ mi ọ̀mùchọ́mọ́ ẹ̀mẹ́ alájìlẹ̀ asọ̀nẹ́tì ọjọ́ náà ṣe ó málí ọmọ ayé àmọ́kìdọ́jọ́ kúnyùkọ̀là Unity Radio and Television bẹ́wọ̀lẹ̀ bàjẹ́. Inapali ọ̀gẹ̀chà iya ọgwụkpa eyola ụkọcha eyi etete mena ugbo you are TV.